Ẹ káàbọ̀ sórí ètò wa ètò yín Ẹ jẹ́ ká ka Yorùbá pẹ̀lú èmi ọmọ yín ọ̀rẹ́ yín Ìyá Yorùbá. Lórí ètò yìí a máa ń ṣe àyọkà àwọn ìwé Yorùbá lábala. A ti bẹ̀rẹ̀ ìwé apanilẹ́kúnjayé, a ó sì tẹ̀síwájú níbi tí a ti dánu dúró. Ẹ máa bá mi ká lọ. Ìdání yóò pera rẹ̀ lẹ́rú, akèrèǹgbè ni yóò júwe ibi tí wọn yóò fokùn sí lọ́rùn rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Àbíkẹ́. Ní ọjọ́ kan tí Àbíkẹ́ lọ ra ìrẹsì ní ọjà ni ó ṣe àṣemáṣe kan. Ní ọjọ́ yìí, bí ìyá onírẹsì ti wọn ìrẹsì tán, ni ó ní kí òun wọlé lọ mú ọ̀rá tí yóò wọ́n sí. Ní Àbíkẹ́ ti kó owó tí ìyá onírẹsì kó sí abẹ́ igbá rẹ̀. Ó sì sáré fi sínú ìró rẹ̀. Bí ó ṣe gba ìrẹsì tán ni ó tẹsẹ̀ mọ́rìn. Ara fu ìyá onírẹsì. Ó sì sáré yẹ owó rẹ̀ wò, ṣùgbọ́n kò bá owó rẹ̀ níbẹ̀ mọ́. Ni ó bá fi igbe olè bọnu tẹ̀lé Àbíkẹ́ káàkiri inú ọjà. Inú ilé àkọ́kù kan ni wọ́n ti bá Àbíkẹ́ tí ó ń ka owó náà. Ìgbájú àti ìgbámú bẹ̀rẹ̀ sí í pésẹ̀ fún Àbíkẹ́. Wọ́n gba owó ọwọ́ rẹ̀, wọ́n sì nà án bí ejò àìjẹ. Lẹ́yìn náà ni wọ́n tó lọ fà á lé àwọn agbófinró lọ́wọ́. Láàárín bí ọ̀sẹ̀ méjì tí Àbíkẹ́ fi wà ní àtìmọ́lé ọlọ́pàá, Àkànbí kò tilẹ̀ yọjú sí i rárá. Àwọn ẹbí Àkànbí ni ó sì mọ bí wọ́n ṣe gba Àbíkẹ́ sílẹ̀ ní àtìmọ́lé. Bí Àbíkẹ́ ti jáde ní àtìmọ́lé, tààrà abúlé wọn ni ó mórílé. Kò lè padà sílé Àkànbí mọ́ nítorí gbogbo àdúgbò ni ó ti gbọ́ ìròyìn ohun tí Àbíkẹ́ ṣe. Ẹsẹ̀ àwọn ẹbí Àkànbí gan-an kọ́lẹ̀ láti wá sílé Àkànbí. Yẹ̀yẹ́ ni Tèmídùn fi àwọn ẹbí Àkànbí ṣe. Bẹ́ẹ̀ sì ni inú rẹ̀ tún dùn nítorí láti ọjọ́ tí Àbíkẹ́ ti wọlé ni Tèmídùn kò ti gbádùn ọkọ rẹ̀ mọ́. Àsìkò yìí gan-an ni Tèmídùn náà jáde sí ọ̀rọ̀ ara rẹ̀. Ó lọ sí ọ̀dọ̀ aládùúrà kan tí ó wà ní ìtòsí ọ̀dọ̀ wọn. Aládùúrà yìí ni ó bá a ṣe àjò tí ó fi lóyún. Oyún yìí ti ń lọ oṣù méjì nígbà tí Àkànbí fi kú. Àkànbí gan-an kò tíì mọ̀ pé ìyàwó òun lóyún nítorí ọjọ́ tí Àkànbí lọ sí Àbújá náà ni Tèmídùn lọ sílé ìwòsàn. Ibẹ̀ ni wọ́n sì ti sọ fún un pé ó ti lóyún oṣù méjì. Inú ìdùnnú yìí ni Tèmídùn wà tí wọ́n fi wá túfọ̀ ikú ọkọ rẹ̀ fún un. Ìbànújẹ́ ṣubú layọ̀ fún un. Èyí gan-an ló kún ohun tí Tèmídùn fi ń sunkún àsunsùn tán. Lẹ́yìn tí wọ́n filẹ̀ bo Àkànbí láṣìírí tán ni oníkálukú ti gbọ̀nà ilé rẹ̀ lọ. Ó wá kù Tèmídùn nìkan nínú ilé. Tèmídùn jókòó sí orí àga tìmùtìmù kan. Ó ń wa ẹkún mu bí ẹni mu gàrí. Ó fọwọ́ lẹ́rán. Ó ń wò rere ayé. Ó rántí bí òun àti Àkànbí ṣe ń bá ara wọn bọ̀ látilẹ̀ pẹ̀pẹ̀. Ó rántí bí Àkànbí ṣe mú òun kúrò nínú ìyà tí ó sọ òun di ènìyàn tí ó ń jẹ ohun tí ó wù ú. Omi sì tún bẹ̀rẹ̀ sí ń dà pòròpòrò lójú rẹ̀. Àròkàn ní ṣà ń fa ẹkún àsundàkẹ́. Tèmídùn sunkún títí kò rẹ́ni rẹ̀ lẹ́kún. Bí ó bá jẹ́ pé ẹkún a máa jí òkú dìde ni, níṣe ló yẹ kí Àkànbí jí dìde. Ṣùgbọ́n aṣọ kò bọ́mọyẹ mọ́. Ọmọyẹ ti rìn ìhòhò wọjà. Lóòótọ́ ni pé igi tó tọ́ kì í pẹ́ nígbó. Níbí yìí ni a ó ti dánu dúró ní abala ètò yìí. Ẹ darapọ̀ mọ́ mi ní abala ètò tó ń bọ̀. Èmi ti yín tòótọ́, Ìyá Yorùbá. Ire o.